بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله نحمده ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلاة الله وسلامه على نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن والاهم بإحسان إلى يوم الدين أما بعد عباد الله موضوع خطبتنا اليوم تابع من مدار التعسير عباد الله قال الله تعالى يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون وقال تعالى قال ألم أقل إنك لن تستطيع معي صبرا قال لا تؤاخذني بما نسيت ولا ترهقني من أمري عسرا وقال تعالى فأما من أعطى واتقى وصدق بالحسنى فسنيسره لليسرى وأما من بخل واستغنى وكذب بالحسنى فسنيسره للعسرى وقال تعالى لا يكلف الله نفسا إلا وسعها عباد الله وروى عنا وروي عن أبي هريرة رضي الله عنه قال قال قام عربي فبال في المسجد وتناوله الناس فقال لهم النبي صلى الله عليه وسلم دعوه فأليقوا على بوله سجلا من ماء أو ذنوبا من ماء فإنما بعثتم ميسرين ولم تبعثوا معسرين رواه البخاري ومسلم وعن أنس رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم يسروا ولا تعسروا وسكنوا ولا تنفروا رواه البخاري وعن سعيد بن أبي بردة رضي الله عنه قال قال إن رسول الله صلى الله عليه وسلم لما بعثه إلى اليمن ومعاذ بن جبل قال لهما يسرا ولا تعسرا وبشرا ولا تنفرا رواه البخاري ومسلم عباد الله واستغفر الله إن الله غفور رحيم الحمد لله أدعوكم الله وبارك وبارك وسيمك ومناني tutun saanu wa ti juma ti tose yi to bi ba wa laye ati laye laani ijejo si oni olodun mo ya won si won ti ku laye tawon na o si mo pe juma asigbeyin awon ohun ni ti jejo mu awa dupe fun awa oba to so wa titi bi asiko yi awa be látàánú rẹ̀ àti títóbi rẹ̀ ìsọ rẹ̀ àti àánú rẹ̀ àti ìkẹ́ rẹ̀ ọlọ́run mọ̀dáwọ́ rẹ̀ sí lórí ẹnì kọ̀ọ̀kan wa. À ń jẹ́rìí pé
ama Justin Paul, ayafi Olorun ba Allah oba okan soso oba ti o legbe oba ti o bima oba teni kan o bi osise ni to le mo ba bi gagaga oba to si wi pe ohun nikan la ni ijo si to si Olorun oba yi ohun ni andupe fun Olorun mo sele wa gbo pe wa o ore to se fun wa ta mo lori ta si dupe le lori Olorun gba lo pe fun wa ko si se alekun ore na fun wa awon ore to se fun wa na boya latara imo kan wa a mo lori asa ndupe na lori ru awon ore be na ta mo lori to si ja si pe ore ni lodo Olorun Olorun mo sele wa gbo pe wa mo wa si wa leni ti o ni mo ore ti pa awon ti o ba ti mo ore Olorun awon ti won di alaye ti won tun di ya lojo mi ni alkiyama ni e atun je ri pe anabi wa muhammad sallallahu alayhi wa sallam eru olorun oba ni ojise re na ni ike olorun ati ola re ko ma ba asiwaju wa anabi wa muhammad sallallahu alayhi wa sallam ati awon alale re ati awon sahaba re ati gbogbo eni kankan wa ti a n to ilana wa titi o fi di ojo igbende alkiyama ibadallah eyin eru si olorun ni itesiwaju lori akole khutbah ti a n ba lo ni ijejo oun naa ni ninu awon inira abi awon ewu ti ma n be fun edi ti iba ma n ko inira bayan tori pe islam esin rorun ni eni ti ba n se olorun ba bi islam o fi ko irorun ba wa bakan na eni ti iwo na ba wa n ba se boya iyawo re ni oko re ni ọmọ re ni ẹgbọn rẹ àbúrò rẹ òbí rẹ ara ilé yín ara àdúgbò yín abala ibi iṣẹ wọn gbọdọ máa fìlì ìrọrùn eléyìí tí islam tóbi sí wa lára tí àwọn èèyàn bá ti rí ìnira lára rẹ tí wọn sá fún ẹ yẹra rẹ wò ìwọ mọ ìyá mi pé ààyè ti bá islam rẹ torí pé tí mùsùlùmí bá wà nígbà àwọn èèyàn gbọdọ máa fíìlì wípé a èèyàn rẹ ló ń bẹ pẹlú wa gbọdọ bá ti kó nira bá àwọn èèyàn kò yọ ẹkọ nínú islam ṣùgbọn èyí sì mùsùlùmí tó lára àbí àmọ lọdọ náà a ti ka díẹ mọ nínú àwọn ayé alukur'an lẹ́yìn tí ọlọ́run bá lékè ọlá tó fi ń ṣe ìkìlọ̀ fẹ́mi àti ẹ wípé ẹja máa jẹ́ ni tí ó máa jẹ́ káwọn èèyàn máa lálàáfíà látara wa má máa jẹ́ ni táwọn èèyàn ó máa rí nira látara rẹ̀ ẹlòmíì omi rẹ̀ àbómi ẹlòmíì kò gbọ́dọ̀ san dọ́dọ̀ rẹ̀ ta ni wọ́n fi jọ tí wọ́n rántí ìtàn ìyá tí wọ́n lọ gbé ìgbẹ́ ìtọ́ra fún mi síwájú ẹnu ọ̀nà ilé ànábì sọ̀lọ́lọ́ àlejò ọ̀sẹ̀lá tánábì sì mọ́ tó bá ti gbé síbẹ̀ ní lọ bánábì sì rí ànábì ó sì gbé pọ̀ bẹ́ẹ̀ fúnra rẹ̀ sọ̀lọ́lọ́ àlejò ọ̀sẹ̀lá bánábì sì ń bá yí nù ní títí ó wá di ìjọba kò níyàwó kò lẹ́gbìn ànábì tó wá lọ bá nígbà ìyá sí ò sí bí orí kẹtọ wá gbé sọ̀tún síwájú lé níláàárọ̀ ìyá wọn ni a kó lẹ̀hún ni tí ìwà ti kó lẹ̀hún ni òun ò tún gbé wá síbẹ̀ wo sùúrù tí ànábì fi bá lò ẹ ti ń kó nira bá nù bíyẹn bá ń kó nira bá wọ ìwọ máa sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìtí ẹ̀sìn tó fi kọ́ wa nù tẹ́sí wájú wá yí kálukú nígbà tí wò bá fi nira kan yàn ẹni yẹn náà nílé ní a lórí ìnira tí wọ́n fi kàn ó tí wọ́n lọ́wọ́ bá sabu sẹ́dọ̀ mí
ẹni ẹ náà ní rí àti pẹ̀lú aburú padà ìwọ bá wọn sí dáadáa nígbà tó bá wá sábúrú sẹ́ni o àwọn èèyàn wà nígbà kódà nígbà tí ya wèrè tó fi ń se báyìí ọlọ́run wọn sì wá ní wèrè ìbádùn lọ olúwa wa ẹlẹ́dàá wa ni yá ayọ́ ẹlẹ́ni náà á mọ̀nà mo pe ẹ̀yin onígbàgbọ́ òdodo ìtakùnlá akọtùkọ́tì ẹgbẹ̀rún ọlọ́run níbẹ̀rù òdodo wàlátàmù tó nuna ìlà wà á nùtún mùsùlùmọ́ọ̀nù ẹ̀wọ́n jẹni tí ó kú ọ̀láyé àbíkẹ́jẹ́ mùsùlùmí ìlú ìjẹ́ wípé káwọn ọbẹ̀ lọ́run kọ́nà jẹ́ kémi àti yín kájọpá sórí islam ìbádọ́lá ẹ̀yẹ rúṣin ọlọ́run olúwa wa ẹlẹ́dàá wa ní kọ́ọ̀là nígbà tí ó sọ ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹ̀ láàrin ànábì musa àti kéde alayhi wa salam kọ́ọ̀lẹ̀ aláhùn àkùn iná kàlám tẹ̀sẹ̀ tí a máa ya sọ̀rọ̀ ọlọ́run bá ń gba ẹnu kéde lọ́rọ̀ tó sọ fún ànábì musa sọ̀rọ̀ pé sẹ́mi ò sọ fún ẹni pé kò nílè ṣe sùúrù pẹ̀lú mi nílé àjò tí àjọbẹ́ rìn yí ó rí ànábì musa alayhisalam sẹni tí mọ nǹkan jú láti mọ nǹkan láti ṣe nǹkan ẹ̀kọ́ bẹ fún alóye lẹ́yìn náà ọlọ́run bá fẹ́ kí ni àti ẹkẹ́kọ̀ọ́ ni pé máa jẹni tí ó máa fi ara balẹ̀ kẹ́kọ̀ọ́ máa jẹni tí ó máa fara balẹ̀ nígbà tí èèyàn bá ń kọ ẹ níṣẹ́ yálà kí ó ní àbí ìwé ni àbí sí ọwọ́ náà ni jẹni tí ó fara balẹ̀ wọ́n máa gba wájú ẹni tó fẹ́ kọ ẹni kà á ẹnìyẹn wá lè ṣe mistake ó lo ẹ̀kọ́ lílé tó fi pe àkíyèsí rẹ̀ padà torí pé tó bá ti ń ṣe bẹ́ẹ̀ tó mà ẹnìyẹn ò ní fẹ́ kọ ẹni tí ń pẹ yẹn mọ́ kó fẹ́ wo ibi tí ó bá ọ̀rọ̀ rẹ̀ dé ẹlẹ́ẹ̀kejì ọlọ́run bá fẹ́ kọ́ wa pé èyí kò nira báyà ó mọ ẹni tó ń bá ní kíndìn àlẹ́yìísálà òun ò fẹ́ ìbéèrè àbéèrè jù pé tó bá ti ń béèrè ìbéèrè jù kò ti ń kó nira bá òun nìyẹn ẹni tó sì fẹ́ kẹ́kọ̀ọ́ lábẹ́rẹ́ òun jẹ́ tó fẹ́ sáré mọ̀ gan kíákíá nígbà tí ó ti di pé ìṣẹ̀lẹ̀ mẹ́ta kan ṣẹlẹ̀ ló wá sọ ọ̀rọ̀ yìí pé sọ̀mọ̀ pé mo ti sọ pé sórí tabadijọ́ ń sèrìn àjò yìí mọ́ bí mi léèrè kankan o mọ́ bí mi léèrè ìwọ sáwọn ọmọ tí n bá ń ṣe o nígbà bá yá ó padà mọ ìdí ẹ̀ ṣùgbọ́n ànábì musa alayhisalam ní ká àwọn kìíní ó ti lé ju adébí odò ọkọ̀ ojú omi eléyìí tó dáa jù ojú àkẹ́tì ó bẹ̀rẹ̀ sí ní pọ́ atúndí ọmọ kan ọmọ kékeré náà ṣe bí o tún kí ọmọ ìmọ́lẹ̀ o pa atúndí ọmọ kan o tún wá ní kábẹ́ẹ̀ sí ní mọ́ ọkọ́ ilé sórí ilẹ̀ kan nílẹ̀ bí wọ́n fún wa ní owó ṣẹ́ ilé ibẹ̀ ló fi wá sọ pé ó tún bá ọkọ̀ gẹ́ torí mítajọ bá ìrìn àjò léyìn ló tó mo ti sọ pé ó lè ṣe sùúrù pẹ̀lú mi kọ́ ládájọ́ àfihàn mímọ́ ànásì ànábì musa alayhisalam wa ni àpá ní tí mo ti gbàgbé wọn fi gbá mi mú wọn ti jọ sàdéhùn pé wọn tún bí mi léèrè kankan mọ tó bá ti bí mi léèrè eléyìí ni àdàbí rọpò bẹẹ ni wọn bẹ ìnà eléyìí ni ó jẹ òkun yà láàrin mi àti ẹ o ànábì musa àbí ìkún wọn tún ní béèrè wọn pàtó wá ju eléyìí kò ti dókun báyìí ló wá ní wọn gbá mi mú pẹ̀lú kí wọn béèrè yìí wà látò ẹ lẹ́kùnrin wọn lè mọ́ mi mi amúrí ń sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ mi pàjẹ́ ó ní mi là yẹni pé ànábì musa náà ti fi ni ìtù lórí pé wọ́n béèrè ìbéèrè lọ́wọ́ mi ìtawà fẹ́ lòmí òun náà ni ń sọ̀rọ̀ kọ́nà bá lòmí wọ́n jẹ́ ẹni tí ó máa kó ìnira báyìí kìí ṣe pé kí dèrè kó ìnira bá ànábì musa alayhisalam olúwa wa ẹlẹ́dàá wa wọ́n tún sọ fún wa ní sùúrù lẹ́yìn ayé lẹ́ẹ̀kanù sí ẹlẹ́ẹ̀kẹwàá ayé lè takà lẹ́ẹ̀kan sùúrù ká ayé 72 sí 73 ní sùúrù lẹ́yìn ọlọ́ba wa ní muhammed mana àjọ wa takọ sẹ́rẹ́nikẹ́ni tó bá ṣe yí pé ibà máa ń ṣe sàárà torí pé sàárà tó ń ṣe òun
ibẹkun lo bi de ba awon eyan o ni won lara wa taqa to tun wa be wo olohun wa saddaqa bil husna to mu wa je ri ododo o se dada in so dodo o si gba ododo wa sanu yasiru lin yusra olohun ni ina ajo aye re ati talqiya ma re awon olohun asi alamori oni irohun condition to ba tore to beru olohun to si ma je ni si dada to ma je ka mi mo ida dada leni ki saburu olohun ba ni oro re ohun si rorun wa tu amma man baqila wa saidakin se wa re to ba hawo to ya run ti nawo wasdaqna to tun wa wo pe ohun roro ohun ni bi nkankan ma ba be ni kankan ko da to tun wo pe won na ba ti tun se gan mi gan ko ma eleyi ti to wa kadzaba bil usna to wa pe dada ni ro nje ri ke ko koro na ba ko ko gba nabi go sallallahu alaihi wasallam e je bi o ni se Allah di pasanu ya si ohun le le won so Allah ni awon oro ani ise atabi amare a si ni le rafu yen ni pe to ba si ole o ni tami ni ba yin re o si rorun ti ko ani bi ni rafu ti de ba o do Allah to se le wa si yin do bi je fun fun ni ko kan wa Oluwa wa ni dawa tun ni la yukallifu Allahu nafsan illa wus'aha Allah ni ohun o gbe ni to le ju emi eyan lo ohun o la bo lorun idan wo ma ya mi sori oro ki to ba be se laye na e ta pa le ba ka ohun na ni ko ma se olori aburu to ga ni ni pe ilera ti wo tun ara re to di lera re lori o mo capacity re o mo salary re wa o ko be ni flamboyant life. You want to live beyond your salary. Crisis is your father and dad. You are all feeling it, you know, you say, you're a man who will be, you want to put you on there. You got to go over what did you have your already? Wama tanta de minamwa. Kilo wa ni dila to lo lo. Ono ba o be compound in ni la yin. Eri ti a bi je proyen ni mo. Pe to lo ba o la bo Olorun to ba ti la bo la re Olorun Olorun ba wa confirm the problem man yo wa je iya inira yo pada wa ja fi fun e iyen ni wi pe to ba fe lo igbesi aye rorun live within your means o ma bi se re se lo o ma bi se to se o gba 100,000 losu lọ gba lé 400,000 lọ́dún ọmọ ìyàwó àtàwọn ọmọ wa kó wọn lọ sí skul tó ti lọ́mọ san fi 100,000 per 10 ó rí pé ayé ó padà ní ẹ lára bí ó bá ní ẹ lára ọ̀nà tó máa gbà padà bí máa yanjú àlámọ̀lé ọ̀nà aláàmú ló padà wá jẹ́ lórí ẹgbẹ́ ìgbà tó lọ́wọ́ bá ti wá ṣe ìdẹ̀kùn fún wa láyé tàwálà wa láti máa kó wàhálà síra wa lọ́rùn ẹlòmíì kò ní lè sùn kò ní lè wo torí wàhálà tó kó síra ẹ lọ́rùn pípẹ́ ẹ̀sìn iná dínà yusu ẹ̀sìn wa ẹ̀sìn rọrùn ní àwọn àpẹ́ ẹ̀sìn wa ní sẹ́ni tó bá ti ní wá lára nínú ẹ̀sìn wa a jẹ́ pé òun gbàgbọ́ yé kíní òní ara rẹ ò dá pé láti kírun ní dúró sẹríà ní kò jókòó kò kírun o lè jókòó kírun àbí kò lie down sẹríà ní kò lie down kò kírun ara rẹ ò yá àwẹ ramadan dé wọn ní kò fà wẹlẹ títí tí àwẹ òbí tán tára ẹ bá ti wá yá iye tó bá já òun kó gbà padà ayi mo sì jọ́ ọ̀yàn tó wọn ti di mọ ní sàtọ́ ẹ ẹ tó bá lágbára ní kò lọ tó o bá ti lówó yẹn kó jọba yìí wọn lọ hajj bẹẹ náà ní zakat tó kí ló wá lé nínú ẹsìn wa bẹ ìrún jùmọ àlàáfíà níta bẹ kírun yìí
Like I will roll and bed, I became that my law. Khutbah ni kana ni, Khutbah ni 30 minutes, 25 minutes. Lenny ye, Kakion, Asitamu. Usifunia, ni no esis la. Bokuwa di kuwasi wala, to di pe o nile sun, o nile wo, o amani kilo de, ah, o mani josi ina ni, ha, to di pe pe si mbali, kuti matu o loko ala balare. But number one, you are not really in our racing. At all, right? Yeah. Kilo de two of you are not really. Oh, yeah, who's this again? Oh, who's your own? Don't you slap? We pay, yeah, when you go on to Yoga. Who was here for correction and go be in Yoga? Into Yabala and all, not really. And let me show more. I was suddenly saying, little dad, Miss Adaki, only to back Kiriju. Yet I'm like a mongo. A go long fear and let me see you and it. Or over the most of the guy, tell me what you see. Do over to my respect, law. I see now to the queen, only to come in of my law. So bad in the machine, so bad in me, Sahara, the vessel. Is the poor man of one in France, Latari. So now I'm where, Fabi, you are making man. Tell me what you see to the vessel. But what you need to do, I'm vessel, yellow. Ah, I think what you must be popular to that go. They know no, they go and go. Ah, about the word of who can you not walk on one man? That one, not about the man who put it for. Hello, Sanwa. Why that you know about the Lori, not the Lara Lori? More as you are that now, let you mean now, Lori. In that power for you, car, not the Lori. Until a war is up by your car, not delay only. I want my head, tap on your car, not delay only. I want my dog, and to run over the difference. He said, tap by a car, or none, they can want to say, he said, tap by your body car, and you never know of it. Serian here. And they don't mean you want to be at a lare. You want us now, oh, where I want you see this lap. Tabani want to that. May your basic by Islam, for this was a push on it by Islam. Your money is up, you know, I want to be down on your winter moon. Ah, we should never have a doubt. We see your moon pool, we saw in your lane. Oh, that you're talking about who came away. I want our way to the bigger, but one thing under the drama. You must do me, talk about what to become a senior. Then we are your man that appear, that are there. He said, if you want to be up. And to the world, and that help. Ah, Matthew said, Leo. Philippe and Nabi Sulla, and so that me, any time you advance south, my good to one of all it. Only I eat you one of your long, or your middle of the Yama, I eat you with giant. Oh, I'm going to lay only, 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 ah, a book in Timbo, ha, a lay a book in Timbo, put the solar and look of Muku. Like a little bit of the river, I only buy dinner. I want to know what's happening in that new. The only problem is when you have a million. If I don't know, and you're still alone. When I'm about this, you come out, I don't know who will hear a lot of money. Only Larbawaka, Arba or Kukuti, where I see. Okay, what this you want to see and Nabi, Madina, Shulamar, Sala, Kuti, Iban, Nijona. If I want to go to the Sino Motelasino. Ah! I was living in the ah, but I see that you are ah, by any, and that you are the most in ah, and the beginning, a calm down. It's a better for you, when you're real. Only ah, a dog be you've got to be one, be one, to be poor. And what does it do to you? The way you lay your question is the time to be twice. What the time to buy you, and if you want more for you. On my dear uncle, my dear uncle, I see, oh, I thought you were the problem. What? And me. When you are busy, I eat caramel, my kitty, that. What are you going for? The moment you want to last you want, that. I need more caution, my dear, dear. We are in what you are mostly. I almost see it. Eh, come on, see, I want to see, because you want to get, you know, what I see. So if you know what I mean by, so see, I want me. Islam. That
tan baba mi mo kan ma won kekeke nigba yen awon yo wa mo sa mo ti gbo ri bibi no se pe o bi laarin mo sala ni an gun ba mo bi ni te ni bi pe ke ki omo yen ko joko si wa mo le de mo sala si awon ya bi ni ya bi ni ka si ma won loye mo se pe yen lo na lo fun awon olo bu sa nu wa ko wa mo ni arabirin bo ya to ba se pada si ni islam nigba te yin o ni information pada mo lo so a photo of my call, he put down what you bar a while, a galak by the doctors, you must ask you. Don't you go by now to your visit after this talk? Stand up, and I've been here, see, but let's go there. As I love picking you up, and that's if you don't toss you. He never has a farm, he built in one. Then I've got up here, you can't go yes, you are. Oh, I need for in the mark, who is from where you're sitting. You can't love me, carry along about who's been in the day. Ati mina o gbe wa dide lemi ti o ma o irorun ba mu iya oni wa lam tubu atu muasirin won o gbe yin dide pe ke ma ko ni ra ba mu iya mi de mi ale ta ti godo me ko yen eyan o gbe ni keni to ba ba se to mo ya mi bi yan ju ko se pe ijekun ni o ma ri latara re kí yóò wá bẹ pẹlẹkún ìwọnba tó bá ní kò sì tún dùn náà yóò máa já sí orin fún ẹ lọjọ gbẹdà kìámà ẹni rẹ lóòótọ sàdúrà fún ẹ torí pé o lè mú ìdùnnú báyàn kó sípò ìfún ẹ lẹfọ àwọn ẹlòmíín wà bẹ o ọlọmọdé abarun ọdún ẹ àwọn olórí igbó èèyàn náà wà kò sí bó ṣe lè ṣe dáadáa sí wọn tó ìwà ìlara burúkú jésù ti gbé sí wọn lára wọn bó se wó náà ni wàhálà ni mo mọ̀ sí káàkiri ìwọ́n tó wò yẹn ọ̀nù pọ̀sì ni yẹn wọ́n kó wà lábala rẹ ìwọ́n máa ṣe àṣekáàrò tiẹ̀ kó o sì máa tẹ̀síwájú láti máa ṣe dáadáa tiẹ̀ lọ torí pé ṣàìtọ́nù fẹ́ lò wọ́n kó má lè ṣe dáadáa wọ́n ọwọ́ èṣù àlùbá kó bá àlùbá báyẹ̀ yányá ni tí wọ́n ṣe ń ṣe yẹn nìyẹn ìwọ́n máa bá dídí tiẹ̀ lọ wọ́n ní wọ́n tún gba àdísì kan láti ọ̀dọ̀ anas bon wani kìlọ̀dí ọlọ́ọ̀ wà ní nǹkọ́ à táwọn náà ní anábìsọ ọlọ́ọ̀ wà léyìn wọ́sọ̀lá ní yasiru wàlá kọ́ asiru yasiru ẹ máa mú ìdẹ̀kùn báwọn èèyàn ìrọ̀rùn ní kó máa jẹ́ káwọn èèyàn máa ní látara rẹ̀ látara ìjọsìn máa ṣe ní rọrùn látara ìbára ẹni lò yóò máa jásí rọrùn ó ti jásí nira káwọn ìwà máa kọ èdè lórí pé nira ló máa kó bá wọn ẹlòmíì wọn yóò máa kó wàhálà bá jù lórí ọrùn oúnjẹ yóò wà máa gbóúnjẹ sá àbí bẹ́ẹ̀ kọ́ ni kò fẹ́ sọ ọmọ ẹgbẹ́ kò sí ìtọ́ sí wà kò tó nǹkan torí tí wọn náà tó bá ní yí máa ní ọlọ́run tó ní kẹ́ni wá bá òun máa yé ibi tó ti ń pa oúnjẹ èèyàn kan àlébi ló tó èèyàn méjì jẹ sọmọ mọ àwọn àlè ìwọsánlá tó o bá fún ló ń jẹun oníṣègùn fún ẹ wọn ó sì kọ ládàáná lẹ fún ẹ nítorí bá rẹ lọrùn ni kò gbé lẹ ẹgbẹ gàrí náà ló bá wà lẹ hà ọdẹ wa tó mi kò sún jẹ lé o ìgbọ́n sẹ́lẹ̀ mú gàrí màá lọ bá yín gbà àwọn ẹ̀pà àwọn yin ṣúgà kìí ṣe kó lówó lọ́wọ́ ló tọ́ humanity ìjọba ẹ̀dẹ́nìyàn tíbù ká yọ tẹ̀sí kúò ìwọ́n tó bá ya èèyàn kú ṣe dáadáa agbọ́dọ̀dọ̀ ní human feelings in tó pa wàhálà lórílẹ̀‐èdè nàìjíríà náà nìyẹn pé ní human feelings ìwọ́ tó dúnúwó àbí ìwọ́ tó dúnúrí o gbọ́dọ̀ mọ wọ́n tó nìyẹn kú ó sì gba gbogbo aráàlú tó bá ti wá dúnúrí tó ṣe pé ìnira ló fi ń kan àwọn aráàlú ó ti ní problem pẹ̀lẹ́ sí rẹ̀ ṣùgbọ́n àwọn aṣọ gbogbo ilé ìfún àti wàá báwò bá tiẹ̀ wá sí lókè inú létí kálukú wa náà ń gbé ẹjẹ́ bẹ̀rẹ̀ let us start leading by examples ẹjẹ́ káwọn èèyàn máa rí dáadáa iná ara wa bí wọ́n bá lo sharia as a national law tí wọ́n máa lo sharia nínú ilé rẹ̀ ọlọ́run wọ́n fi nira kẹ́ nìkan kan wá o wọ́n ti sàwá náà lẹ́ni tí wọ́n fi nira kẹ́ lómìn wọ́n ní ànábìsọ ọmọ wa lọ́sọ̀lá ní wàlá tó á sí rò ẹ mọ́ kó nira báwọn èèyàn
after ke yo mo kirun fa won eyan pe iwo ni imam o si ba wa gbara ba po ninu jama en tara yo ya to kan mo pe emi ni juma je tan sari lo kirun mo wa mo je ni ke wa mo ka sura ti o wa ku ni bi pe eyan wa lori irun ti o si subu dile aba ki subu igba mi aba ki isai I'm not changing the I'm not changing the Allah. Anabi ni to ba fe mo da kirun o ba ka ba kola fi ali mulanu le isulatu nisa ile isulatu maida le isulatu la naamu le lo ira ka kan iwo nikan nu yo mo wala o to ba tin ni jamu eyan mo mo fara ni awon eyan ene wa o bi ta wa na ti wa gba to je mo wa ni sori na bi lai ki ala mo ri re ko ba ni yanju ogbon raka Oni Islam wa bi ko wa Anabi sallallahu alaihi wasallam to wa ni wasakkinu e ma se pele lawo eyan e ma mu rorun lawo eyan ma ma wa ku hash ma ma je ni ti o ma eni ti o ma le kokun lawo eyan ninu oro siso kuda awa ta je apa ta ba si wa si tu ma je ni ti o kan ma bu yan ti o ma si pe fáwọn èèyàn jẹ́ kọ́rọ̀ ẹnu rẹ̀ ó rọ̀ ìyẹn lẹni tí ò fẹ́ gbà tẹ́lẹ̀ tọ́lọ bá wá sàánú rẹ̀ yóò wá lè padà wá gbà wípé ẹni ọ̀rọ̀ yìí ó mọ̀ yẹ ká ronú sí o ká wá mọ̀ sí pé fáwọn èèyàn torí wá sí àbẹni tó kàn láyé ní pé bọ́kẹ́ẹ̀dì mo yóò sáré lọ lónìí àlùbáta yóò sáré kẹsẹ̀ mo bá ti bẹ̀rẹ̀ sí ní kí èpè mọ́lẹ̀ gbogbo eléyìí yóò sí nínú ìwà mùsùlùmí tó dáa wá ní wàhálà tó ná fi ohun ẹ mọ jẹni tí ó máa lé àwọn èèyàn sáá wọn máa jẹni tí ó máa lé àwọn èèyàn sáá lára rẹ látara ìṣòro sí ẹbí ẹni ọrẹ inú rẹ ò dá o ẹ mọ súnmọ o ìwà rẹ ò dá o ẹ mọ súnmọ o ìwọ ọmọ ìyá mi tó jẹ mùsùlùmí wọn sì rú rẹ tó bá ní irú àyẹn lára o lè mọ wà friendly lóòótọ èèyàn mọ kọ ni kó o bá tẹ wá wà friendly kó o tún gbọdọ jẹni tí ó tún wá wà hash máa ń yàn ìwà pẹlẹpẹlẹ ó ṣe pàtàkì nínú islam ìmí náà wà tó ṣe pé èèyàn náà ò ní naturally ṣùgbọ́n nígbà tá à ń ka yìí àwa náà ń kọ́ sàlàbí àti kà á ẹ̀jẹ̀ káwa náà máa lò ó ọlọ́run mọ́ sẹ́lẹ̀ wá tún ẹni kọ̀ọ̀kan wá ṣe ìbádọ́lọ́ wọ́n ní wọ́n tún gba àdísì kan láti ọ̀dọ̀ sa'id ibn abi burda lọ́dí ọlọ́run àyùn wọ́n sọ pé dájúdájú النبي صلى الله عليه وسلم لما بعثه الى اليمن ومعاذ بن جبل قال لهم ان تداركوا لي وان اتاهم اتي معاذ بن جبل رضي الله عنهما النبي جاء مجدي فكان لو سي اليمن لين سو بلو ديشه الله قال لو سوا سي فاو يان به كنا النبي وا سو فوا صلى الله عليه وسلم النبي ني يسر اي مجدي ẹ ṣe pẹlẹpẹlẹpẹ láwọn èèyàn ìrọrùn ní kẹ máa kó báwọn èèyàn o lòun sáà dá wà lẹni àwọn ọmọ ìyá ó sì máa ṣépè tí ò tọ fún wa pípa ní eléyìí ló tọ eléyìí ò tọ mo rántí ní 2019 nígbà tá à ń sọrọ lórí yẹmọ tẹbílẹkì kí n tí ò bá dá kò dá olórúkọ méjì tẹ bá ṣe tó bẹ sí mu aṣọ tẹbẹsí tí ò bẹ sí mu awi kí lẹ nìkan mọ wọn sọ ni pé gbogbo tẹbílẹ̀ ayé káwọn dá ìpèjọ fún mi kí ni o sanwó kó lọ káwọn yóò dé mọ gbóhùn mi mọ
awọn ala bi n sọrọ mi 2019 si 2024 ara mo kọ ọtọrọ ṣùgbọn ẹnitọ́nà bàbá ṣe láàánú nínú wa yẹ pé tó bá gbọ́ ibi tó kù sí kò wá change lórí ẹ̀ ọlọ́run bá mọ̀ ṣàánú rẹ̀ o àìmọye nǹkan míì ni èèyàn náà ò bẹ́ẹ̀ ṣe ṣùgbọ́n tí ẹ̀sìn tó jẹ́ wá pa láti ṣe tó yẹ pé owó rẹ̀ sì ní káṣíọ̀mù àwọn tó ṣe yẹn nǹkan bí èèyàn ò bẹ́ẹ̀ fi ilẹ̀ ṣùgbọ́n gbà tí ẹ̀sìn tó ti pa wá láti pa àgbọ̀dọ̀ máa ṣe èèyàn náà gbìyànjú láti jùlẹ̀ ó ti gbọ́dọ̀ nínú wọ́n wá ń pe àkíyèsí tiyín sí tó jẹ́ òdodo ẹ̀yìn ò bẹ́ẹ̀ gbà tó ti pé lánà tiyín nìyẹn àwọn tẹ́yìn wa ló ń pè náà pé káwọn náà máa bọ̀ wá káwọn náà bá wá jẹ́ ẹ̀yìn náà kọ́ pé yẹ kẹ́yìn náà fi àwọn náà lẹ̀ káwọn náà máa lé kí ni káwọn náà máa ṣe nǹkan tó wù wọ́n pé kò sí yàtọ̀ láàrin ẹ̀yìn méjèèjì àbí ọlọ́run àlọ́hùnmá àrínà àpọ̀ akọ́nù wà lókunà tìbá ẹ̀rù ọlọ́run kò fi òdodo hàn wá kó sì jẹ́ àmọ́ lódodo kó wá hàn wá ṣe kó já lè tẹ̀ lódodo mọ̀ wà àrínà bọ́ọ̀tìlà wàlùsókùnà ìṣìnàbà kọ́nà kó sì tún yá lè rí abúláburú irọ́ nírọ́ kó wá hàn wá ṣe kó já lè jìnà sí ọ̀rọ̀ ní ìparí anábì sọ̀rọ̀ lọ́wọ́ àlè ọ̀sẹ̀ làwa ni wà látọ̀ á sí ọ ẹ̀yin méjèèjì tí mo gbéṣẹ́ fún yìí ẹ má kó nira bá àwọn èèyàn ọ ní pé ẹ padà lé àwọn èèyàn kú fún òní sì ṣe ìsìlá a sì padà wá wo àwọn ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ wo ni ànábì wù sọ̀rọ̀ lọ àlè ọ̀sẹ̀ lá nígbà tí ń ṣe dáwà kí sì ní resort káwa náà lè ṣe wọ́n ní wàá bá ṣe ọ ẹ máa fún àwọn èèyàn nínú odò náà alìjánà ẹ bá lè ṣe léyìn alìjánà ẹ bá lè ṣe léyìn alìjánà wà ládùnà fìrọ ẹyin méjèèjì ẹ máa ń lé àwọn èèyàn sáfò níbi ẹsìn o ẹni pé tó bá fẹ́ sí wá sí alìjánà ó máa bó sì gbé kalẹ̀ tó bá fẹ́ sí wá sí tí ó máa sọ̀rọ̀ pa iná náà ó máa ikúmà òye tó máa fi gbé kalẹ̀ náà á abẹ́ lé yóò ní ẹmọ ìlú iná lọ ẹ bá ti ṣe lé ó wọná ẹwọ ẹkú bí wọ́n ẹja wọná ìdí ó jáde lẹ́nu ọmọ ẹ̀dí èèyàn tí ò ní kan ṣe mọ ọlọ́run sọ lẹ́wọ̀ wá sáà nínú wa ìmọ̀mọ̀ àlùkárí àti mùsùlùmí wọn gba àdéhìsì yìí wá ilé ìdí agbọ́ yìí kọ́nà tó ṣe ní ogun padàdà fún wa láyé mi àti lọ́jọ́ bí ilẹ̀ kìyàmọ̀ ọgbà náà á ti nàbí ìdílé àṣẹlá wà pílẹ̀ àkérọ́tì àṣẹlá wà kí náà àdábàlá so hánikàlámọ́ àbí wa atubu ilé àkínú sọ.